Emi Dr. Abdulrahman Adigoke Atobatele Adedoyin ki se apaniyan tabi ritualist o eni to n gbeyan se ogun owo Olorun Oba ti fun mi ni owo mi lati gba ti mo ti dabi omo 26 years to de fi di age ti mo wa to je bi 65 nisin mi o payan ri o musulumi ododo ni mi o eni ti a n pe oruko e ni Timothy Ade Goki, o lodge si Hilton Hotels Honors, room 305. Awon omo ti o gba wole si hotel wa, won o san owo si hotel. Ohun gangan, ko si record pe o san owo si Wema Bank account wa ni Hilton Hotels Ileife. A wa mo nkan to sele to je pe awon omo yen fi gba wole lai je pe won gba owo si account ile ise ton si gba si account ti ara won igba ti awon olopa n wa Timothy Adegoke igba yen ni mo to mo wi pe nkan kan sele ni Hilton Hotel igba ti won de wa se iwadi won ri oku Timothy nibi ti won ju si igba ti won ri oku Timothy nibi ti won ju si gbogbo awon oga olopa to wa nbe won wo gba eya re won ri wi pe eyo nkan kan ko din nibe kaba le so pe boya enikan lo ran won pe ki won lo yo eya ara eni to sun si Hilton Hotel mo ro gbogbo eniyan nile loko alejo ara ile wi pe ki won ni suru kon je ki olopa se iwadi dada ke ba wu dada e ri wi pe ile ife mo ti bere mo bere la gege bi en to nse se homeless teacher ibe ni mo ti se Universal College of Tech mo ti se Polytechnic mo ti se University mi o kuro ni fe o ti Olorun Oba to fi da mi lola to si fi fun mi ni owo owo tutu ki se owo eje ki se owo buruku e jowo enikeni ko ma se ro buruku si mi o Dr. Abdulrahman Adegoke Atobatele Adedoyin maye ti le fe maye ti le Yoruba e se o emi Ìyáàfin Adédoyin Ìyábọ̀ Yèyé Máyẹ̀ Ọ̀filé Ifẹ̀ mo wá sí orí afẹ́fẹ́ láti lè kẹ́dùn pẹ̀lú àwọn ẹbí Timothy Adegoke wípé wọ́n kó ara fẹ́ra Ọlọ́run Elédùmarè á fi mọ́ o. Ní pàtàkì jùlọ tó jẹ́ kí n wá sórí agbagbe ni wípé gbogbo ọ̀rọ̀ tó ń lọ lọ́tún tó ń lọ lósì láàrin ìlú káàkiri wípé kò rí bẹ́ẹ̀ o. Ramon Adegoke Adedoyin kìí ṣe ìka ènìyàn ẹ jọ̀wọ́ mo rọ ẹ̀yin aráàlú tẹbi tara wípé ẹ jọ̀ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti ní àgbàlagbà wípé ká ní sùúrù kẹ jẹ́ kí ìwádìí àwọn agbófinró kó jáde síta nígbà tó bá jáde àwọn mọ̀bi tí à ń lọ. Ẹ ṣé o, ẹ kú àdúró tí o, ẹ kú ìfọmọnìyàn ṣe Ọlọ́run Elédùmarè ìlú Ilé-Ifẹ̀ lóko àti nílé kò ní dàrú o.